Hallelujah. Ògo ni forúkọ Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́. Ẹnìkan ṣoṣo tí gbogbo ipá àtagbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Kristi Jésù tó ní àṣẹ lórí ayé àtọ̀run. Ìwé òwe sọ wípé ṣáájú kí ayé tó wà, ó ní mo ti wà lọ́dọ̀ bàbá bí oníṣẹ́. Ẹnìkan ṣoṣo tí ó ti wà ṣáájú ìbẹ̀rẹ̀ ayé, òun la fi gbogbo ìyìn, ògo àtọlá fún. Kristi Jésù ẹni tí gbogbo ọlá yẹ. Bàbá ayérayé lórúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ oore ọ̀fẹ́ ta tún rí gbà lónìí látùn ti wà lójú móhùnmáwòrán yìí. A sọ wípé ẹ ṣé torí pé ẹ̀yin lọ́lọ́run. Lórí gbogbo ọkàn tí ó wo fọ́nrán yìí, a sọ wípé ẹ ṣé torí pé ẹ dára. Lórí gbogbo ọkàn táwọn tí ó ń wo fọ́nrán yìí ó tún share fọ́nrán yìí pẹ̀lú àtàwọn tí wọ́n ó tún fi ránṣẹ́ sí. A sọ wípé ẹ ṣé torí pé ẹ gbà gbogbo ògo. Ó yìn ọ́ nítorí pé ogun tó ayé ẹnìkọ̀ọ̀kan nìwọ Ọlọ́run yóò gbé mì. Gbogbo kò ṣeé ṣe ayé ẹnìkọ̀ọ̀kan pátápátá yóò di ṣíṣe. Ó yìn ọ́ nítorí pé ìwọ Ọlọ́run yóò fi agbára rẹ hàn. Ó ṣe bó ṣe tó, ó yìnra rẹ lógo nítorí pé gbogbo ọlá, ògo àti ìyìn jẹ́ tirẹ̀. Ògo ni forúkọ ńlá rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. Bóyá ẹ̀ṣẹ̀ kan, bóyá ẹ̀ṣẹ̀ tèmi tàbí tìwọ tó ń bá fọ́nrán yìí pàdé ló lè di Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ nípasẹ̀ pé o wo fọ́nrán yìí. Ọlọ́run kó fàánú dáríjìn. Lórúkọ Jésù, Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́ kó fàánú dáríjìn. Mo sọ lórúkọ Olúwa, agbára májẹ̀mú àti àṣẹ oore ọ̀fẹ́ lórúkọ Jésù kó ṣí ilẹ̀kùn táyé tì mọ́ ọ. Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, àánú Kristi àti agbára tí ń bẹ nínú àánú bó ṣe tóbi tó kó ṣí ilẹ̀kùn táyé tì mọ́ ọ. Mo sọ lórúkọ Jésù Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun kó fi àjùlọ hàn ayọnilẹ́nu ayé rẹ. Bí ayọnilẹ́nu yìí ṣe lè wò ó lágbára tó, bó ti lè wò ó ṣe kàǹkà kó jẹ́ èèyàn tó, bó ti lè wò ó ní ìgboyà láti jà ọ́ lógun tó. Ọlọ́run tó ju ayé àtọ̀run lọ, ẹni tó ti wà ṣáájú ìpìlẹ̀ ayé, lórúkọ Jésù kó gbé ogun ayé rẹ mì. Ìran ọjọ́ tó ti pẹ́ tó ti ní tí ò wá sí ìmúṣẹ yìí. Àlá ọjọ́ tó ti pẹ́ tó ti ní tó ń dorí rẹ kodò yìí, tó jẹ́ pé ìrònú gbogbo gbà ń lọ ń rò lórí rẹ̀ lórí báwo ni àlá àti ìran yìí yóò ṣe ṣẹ. Mo sọ lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, àlá rẹ, ìran rẹ yóò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ẹsẹ̀ Bíbélì kan ni mo fẹ́ kọjá jọ yẹ̀wò ní wákàtí yìí. Ó wà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 40 ẹsẹ̀ 9. Ìwé Jẹ́nẹ́sísì orí 40 ẹsẹ̀ 9. Níbẹ̀ ni ẹsẹ̀ ọ̀rọ̀ yìí wà. Mò ń kà báyìí. Ó ní wọ́n sì wí fún un pé àwa lá àlá, kò sì sí olùtúmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé tí Ọlọ́run kí ìtumọ̀ àlá ṣe idán, èmi bẹ̀ yín, ẹ rọ wọ́n fún mi. Jósẹ́fù sọ fún wọn wípé Ọlọ́run ló ní ìtumọ̀ àlá. Nítorí ìdí èyí, ẹ sọ àlá tẹ́ ẹ lá fún mi. Bẹ́ẹ̀ ni wọ́n ń wá olùtúmọ̀ ló bà wọ́n nínú jẹ́. N tó mú kí ìwọ náà dúró sí ìkóríta tó wà yìí títí di àkókò yìí, ó ní àlá tó lá ò ní olùtúmọ̀ fún. Ta ni yóò túmọ̀ àlá rẹ? Ta ni yóò túmọ̀ ìran rẹ? Mo sọ lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, níbikíbi tó wù ó wà, ọkùnrin ni tàbí obìnrin, ẹni tó mọ̀ ni tàbí ẹni tó tí ì bá pàdé rí, ni yóò tú àlá rẹ. Lórúkọ Jésù, olùtúmọ̀ àlá rẹ, ó yá Ọlọ́run kó gbé ọ pàdé ẹ̀. Lórúkọ Jésù, olùtúmọ̀ àlá rẹ, ó yá Ọlọ́run kó gbé pàdé rẹ. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ìwọ àtolùtúmọ̀ àlá rẹ ó fi pàdé, lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run kó dá sílẹ̀, kó ṣe ìdásílẹ̀ ìṣẹ̀lẹ̀ náà. Mo sọ àlá ọjọ́ tó ti pẹ́ tó ń da ìran rẹ rú, àlá ọjọ́ tó ti pẹ́ tó ń banújẹ́ pé ìgbà wo ni ó ṣẹ, àlá ọjọ́ tó ti pẹ́ tó ti ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀ tó ń wá olùtúmọ̀ fún. Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, ní kánkán olùtúmọ̀ àlá rẹ tí ó túmọ̀ àlá rẹ dà, Ọlọ́run kó pè wá fún ọ. Nígbà tá a túmọ̀ àlá gbọ́tí, nígbà tá a túmọ̀ àlá aláṣẹ, àlá àwọn méjèèjì, bó tilẹ̀ jẹ́ wípé òpin ẹnìkíní ó yọrí sí ìbànújẹ́, òpin ẹnìkejì ó yọrí sí ayọ̀ àti ìdùnnú, ṣùgbọ́n ìṣẹ́gun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rí gbà ní pé wọ́n rí olùtúmọ̀ fún àlá wọn. Bẹ́ẹ̀ ló ṣe rí.
mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó rí olùtumọ̀ fún àlá rẹ. Agbára tó ń dí ìmúṣẹ ìran rẹ lọ́wọ́, ipá tó ń dí ìmúṣẹ àlá rẹ lọ́nà, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run gbé ipá náà mì. Agbára Ọlọ́run gbé agbára náà mì. Àtìlẹ́yìn Jésù ó tẹ agbára náà rì. Ìrànlọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ ó rán olùtumọ̀ àlá rẹ sí ọ. Lórúkọ Jésù Olúwa ni mo sọ, àlá rẹ, olùtumọ̀ rẹ̀ ó yá kó tọ̀ ọ́ wá. Kì í ṣe dandan àlá tó sùn, tó lajú, tó wá rí lójú ìran rẹ. Rárá o, ìrònú rẹ àti ìfọkànsùn rẹ, bó ṣe ń ro ọdún tó ń rò nípa ọjọ́ iwájú rẹ, àlá ló ń là, àti nǹkan tó ń rò pé o fẹ́ ṣe lọ́la, àlá ló ń là. Ọ̀nà tí àlá wọn yóò gbà ṣẹ, lórúkọ Jésù, Ọlọ́run ó yá la ọ̀nà náà. Olùtumọ̀ àlá rẹ, ó túmọ̀ sí ẹni tí yóò ran àlá rẹ lọ́wọ́ tí ó fi wá sí ìmúṣẹ. Olùtumọ̀ yìí dà, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó yẹ bára yín pàdé. Ẹni tí ó ran ìran rẹ lọ́wọ́ tí ó fi ṣẹ, ó yẹ bára yín pàdé. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jósẹ́fù jẹ́ ìrànlọ́wọ́ fún Fáráò nípa àlá Fáráò. Odidi orílẹ̀-èdè Íjíbítì sì gba òmìnira. Ogun ọjọ́ iwájú ò sì padà borí wọn nípa ìtumọ̀ àlá Jósẹ́fù. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, àní ẹni tí ó túmọ̀ àlá rẹ, tí ogun tó ń bọ̀ níwájú yóò fi ní gbé ọmọ, ẹ̀mí mímọ́ ó yá kó ran pàdé rẹ. Ẹni tí ó túmọ̀ àlá rẹ, tí ọ̀nà tó ń dàrú lọ́mọ lọ́wọ́ yìí tí ó fi gba ojútùú, lórúkọ Jésù, olùtumọ̀ àlá rẹ, ọ̀run kó gbé pàdé ẹ. Lọ rí àánú gbà, lọ ṣe rere. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Kristi Jésù ọba ẹ̀rí, òun ni olùgbàlà gbogbo aráyé. Òun ló kú nítorí kí gbogbo aráyé ó lè là. Bẹ́ẹ̀ ni o, òun ló kú nítorí kí gbogbo aráyé ó lè là. Fàyè rẹ fún lónìí, gbà á gbọ́ kó o sì tẹ̀lé. Fọkàn rẹ sìn ín, fi gbogbo ayé rẹ fún, dá gbogbo rẹ̀ sílẹ̀ fún. Yóò mú ìran rẹ ṣẹ, àlá rẹ yóò sì wá sí ìmúṣẹ. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Ó ti dára fún ọ. Orúkọ mi ni Daniel Atúnìṣe. Àlàáfíà ni fún ọ.